orí kó àwọn ọmọdé wọ̀nyí yọ lọ́wọ́ àwọn afini-ṣòwò-ẹrú. Ọlọ́run ti fi àwọn agbófinró ayárabíàṣá Rapid Response Squad RRS-74 tìlú Àbújá ṣe áńgẹ́lì fáwọn ọmọdé 12 kan tí àwọn agbéniṣòwò jí gbé. Ní nǹkan bíi aago kan kù ìṣẹ́jú 5 lóru ọjọ́ Ẹtì Friday ọjọ́ 9 oṣù kejì ọdún yìí ni ọwọ́ àwọn ọlọ́pàá yìí bá afurasí kan ọ̀gbẹ́ni Muhammad Isa tó wá láti ìlú Kafancha nípínlẹ̀ Kaduna lásìkò tó ń fi mọ́tò bọ́ọ̀sì Toyota Hiace pẹ̀lú nọ́mbà ìforúkọsílẹ̀ APP 489XC jí àwọn ọmọdé kan gbé lọ. Àwọn ọmọdé 12 ọ̀hún tí 8 nínú wọn jẹ́ obìnrin àti ọkùnrin 4 tó ń kó lọ síbì kan nípínlẹ̀ Ògùn ni wọ́n bá nínú mọ́tò ẹ̀. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Àbújá SP Josephine Ade fi síta ló ti ní nínú ìwádìí táwọn ṣe ni wọ́n ti rí i pé àwọn ọmọ tí ọjọ́ orí wọn wà láàrin ọmọ ọdún 5 sí 16 láti ìjọba ìbílẹ̀ Akwanga nípínlẹ̀ Nasarawa ni Pastor Simeon Kado àti ọ̀gbẹ́ni Jesse Simeon Kado táwọn méjèèjì ti jọ wà ní akóló ọlọ́pàá báyìí ń kó lọ síbì kan nípínlẹ̀ Ògùn. Ade tẹ̀síwájú pé ìwádìí ti ń lọ lọ́wọ́ bẹ́ẹ̀ làwọn ń ṣakitiyan pẹ̀lú àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Nasarawa lórí bí àwọn yóò ṣe dá àwọn ọmọ náà padà fáwọn mọ̀lẹ́bí wọn. Wọ́n wá rọ àwọn aráàlú láti máa fi ohunkóhun tàbí ẹni yòówù tó bá rin ìrìn tó mú ìfura dání tó àwọn ọlọ́pàá létí ní kíákíá. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé online television.